E kaasan o gbogbo eyin te nwo wa kaakiri agbalaye. A tun ti wa lori ikanni ti e ti ma nwo wa ti a ti ma gbe opolopo awon baba wa to je wipe won ti sise kan tabi ekeji ti a le pe ni ise amuludun yala won je olorin ni tabi won je elere ori itage ti won ti ko awon papo kan. Baba wa a fe ki e ki awon to nwo wa nile. E kaalẹ, e kaaro, e kaasan gbogbo ile o. E ku iyaleta. Gbogbo oju to nwo mi oju yin o ni fo o. E o ni damu. Won ni fe gba fun yin lounje o. Ona yin o ni se. E ni damu. Opolopo awon eyan won ti ma wo pe ta tu leleyi ki loruko. Baba wa, a fe ki e daruko yin fun awon to nwo wa nile. Oruko mi o po na. Oruko mi ni Mukaila Ishola omo Balogun alias Pele. E se baba wa. Eyin gege bi okan pataki. Oguna gbogbo ninu ise ti eyan layo. Ije le ba wa daruko ise ti eyan layo fun awon eyan to nwo wa ni oju mowumaworan. Ori lo nba ni se. Ori lo mona. Mo dupe lowo eleda mi ele gbe mo yan ise grind barista orin pe mo yan layo mo wa je kan ninu awon inu mi si dun pe mi o tele lusa e ba dupe fo Olorun. Olorun seun. Sugbon baba wa ta ba ni ka wo se iji iji ori eyin ori eyin pe ji te yan se layo na le si ko le digba le dagbon ododo e ti ni awon kan to je wipe e ti se pelu ri ke to dodo Alhaji Sikiru Ayinde barista. E se olotu ojo ti aba bimo na ko lo rin a bere latori irako titi ta fi dipo ma ma rin mo ti gbe awon igbese kokan ti mo ti ba awon elere to se repete die mo le a ma daruko bi eyan bi melo kan sege mayinla ni tire ajo logba ni won ba banana ni tire ajo logba then Alhaji Sheri iyen wa ni ajangbadi gbogbo awon to jo lolufe olorin lati mo gbogbo awon ti mo so be lo sugbon fuji na lawon yi na nko fuji ni o fuji na nko Barista bimo gan. Ati bele wa ti takoro wo Alhaji. Mo ti lori ofe ati. Ta ba wa ni ka wo pelu oruko ti eda yen. Mukaila Ishola Balogun alias Pele. Alias Pele Sikiru Ayinde Barista Balogun. Se ke se pe boya ege tegbo taburu abi omo bibi mi o gangan le yin gan eje kopa lo sibe e se olotu mo jo mo bibi ipinle osun ni ilarangu ilalade wa ka ma wade ka mo ko sade lu mi mo ko sade lu mi mo ai fowo rade ni ran baba titi wa no mo jo mo bibi ilu ilarangu ta ba kirawa bo akirawa mo badun baba kirawa lo akiramo seyin baba so baba kirawa titi ninu aye a jo ma tanrawa ni la se ni ka ma se daada ebi te wa lo pelu badan mo fe tuwo pelu balogun seyin atalaji na kanra yin le wa wo pe ah mo ti ri egbon mi o baba mi ti egbon ke mo ti ri egbon mi o mo ti ri baba mi o ti mo fe lo ma sise lodo re ti se wa jo ba wa dogba abi bawo mo ti so na kadara ni gbogbo nkan nkan ma njo nkan ngba mi oruko jora so olorun lo ni ori be ko nse pe boya abi ka won gan to mo pe mo nje balogun o se die ati jona le ti wo na ni e fo pamọ fun won ni no e mo pe awon lawon oruko gbe pe mo fo oruko pamọ ngba ton ma mo ton ni no ni ah so mo balogun ni abajo to se mo sese ologun
Olorun na lo ni ori be gege bi oro mi. Olorun la kokko na si ni gbe yin. Gbogbo awon ina osin en to ba ko gombo. Ila lo bi pele wa. Ila te ko soju. Ila lo bi pele wa. Eyan be ma ri pe ko la gan bayi. Olorun na lo ni ori be. Ah. Eh Alaji toju yin gan o. Ila lo bi pele. Sori e. So te ba le n to ko gombo to ko laye jon awon baba wa. Asaja idile ti o ba je pe Olorun gbe lowo soke ni won ma n kola won mi se nji lowo gege bi mo se nso yi awon baba wa ti mo ani orowo kola orowo kola so na se ni e oni gombo oju ki seru omo bani alabaja oju te ri yen ki mo iseru omo bani oni pele te ri yen ki iseru omo bani teyin ba ti wa kegba pe ri eri joye o te ba ti ri wa kegba pe eri joye o ohun ti o ti e le dun tori bi kolorun ba wa fi orun ke baba wa dada ipo akara awon na ko ni imule baba wa na kola imule ayinde dr sigwa ayinde barista imule ore te gbọ ta bu ore oga gbogbo e na jo se papo inu mi le dun pe ton fi wole lohun so won sore won won se tolohun fi to fi yonu se gbogbo won na ni e se bo yoro yen se ri ni e se baba wa keke bi e se yen se ta gbegbe leyin olorin layo nje awon asiko te fi n gbegbe yen e tun na won se mi te n se pelu Alaji sikiru ayinde barista ipe bi pe e je ke se ko le ye yin ah ta ba ti node o boye na Alaji o won fe jade ni o emi mo je bi owo otun won o kankan bayen o eleyin bo n pe ni pa ikini na gbogbo se ta ba se ko lohun o ba wa fa alberica si be kan se na ise owo wa ko la nje anu olohun ni onikaluku wa nje ise fuji o ma n gba time eyan igba mi o le je pe lati tuesday lere ti ma bere fun entire nfe iwo lo gbodo wa sere iwo lo gbodo wa tori won dupe lodo olorun mo de ba dr sikra indi ati tiran won mo ba won dupe pe won ri ile aye wa won yu aye lo won pe laye won seku sorun olo ise tolorun de gbele won lowo won sise onise ise won won se won gogbon na se so igba mi ni o le lati tuesday wednesday thursday friday saturday sunday bi abi monday abi monday tuesday ngba mi eyan kan fi so pe ka sun e ti mo gborun teyan ori sun eyan sun eyan se basa o tun le je ko ma tun bere so awon ise won yen o faye ise mi nle lawon aye kokan igba mi de ma wa ti oni je pe to ma je pe weekend nikan ni sugbon gbogbo awon nteyan ti se yen eyan fe so pe keyan relax so o da pe ibi ti mo lo laarin yen ko fe ye baba wa to okay leyin pe ke gbe ni lodo Alaji all right se e tun le fara kinra mi te tun gbo nse papo se mi lo to amo pe ise orin kiko ni Alaji ni layo be ni sugbon pe ah mo fe lo ki fans mi kan ni Korodu tabi ni Musi tabi ni Keja oya pele oya wo nu moto tele mi a jo nlo be ni nkan kan bayen abi eni ba farakin a pe boya ile Alaji ni mo n gbe o o mo n wa mo n lo ni o ese eku la kai opolo yin oni joba lotu bi mo se je elegbe won ti a jo sise ni ori stage ni mo tun ni ori ofe ati anfani tori gbogbo nkan emi ma n fi siwaju Olorun gẹbi oro ti mo n so pe Olorun naa ni
mo ni oro ofe ati ba mo gbe ta jo gbe po ti mo mo ti gbe wonu yara ni o ta jo wonu yara yara ta la je nsu gangan o alquran ni nbo e ko mi na ko ma jiri laaro so ajo wa 1996 ile to jo ni oko ta yen ina yen lojo lo lo je ka shift si Fuji Chamber music theater lajo wa ojo na lohun a fe lo play ni club arcade so mo se emi solo de ni mo ngbe ngba yen so ta ba ti fe lo si show Fuji Chamber ni staff boss and faka to man ko irinse to ma wa awa ta wa ni to se a ma fe ba moto yen lo si so ba se de lojo yen irole de la man taje tori party ale wa ngba yen club arcade city olo awon ti o mo don one time yen ti ma mo mo se nso awon je lo gbangba awon ti mo mo se nso ro o kon tuke o kon ku pe ka shi en to wo drive wa le se ni on drive we start was in so manager ta nigba yen baba ofe ni ko lo nba mi forun ke amo owo nga na omo lota odo o kon se se ati en do de pe ko wole lo ba wa ni ale se duro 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 awa je so pe ale se tori baba yen ko mode mo ra gan o ba wa se o se gba ko so pe n dagba bi awa alawada ni wa awa na de mu ara wa so e ba dia nga wole nga da wole kini kon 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 e gini so ni ti do ja ni lo ba ni ale se e olode wa se mi wa yoju lo ni wo o ni bayi sa n pe o e fe to re fe po bayi sa n pe kini de mo te ko ba se fe o ni o se ri o ni o ni yoju loke ma de won laji loke lo to e ko ma o pe se mo se ni e bi ti oro kan mi na lo ni e o mo ni abi oda o si wala mba sare tori mo ti bo wule mba sare wo mba be bo le mi mba gun oke kin to goke kin to de o ti bo si o ti wa ni mba oluwa mi o ma de ni bawo ni se wa oke mo ni mo wa oke sa mba sa mo kunle sibe no ba ni wo o mo nkan ti ma so fun e o mo nkan ti ma so fun e mo ko ro ni mind mi ni o mo de ti n ro ti pe mo ti n so e ti pe ti o mo pe baba boys ni mi mo ni boys gan be o ti mo ko fe ko kan wa ma ba mi gbe music theater mo ba ni yes sir yes sir yes sir o lo da sir o ni okay o ya lo ro mo fun e lose kan a de ni show tura tu a tu ose kan yen na pe to fi ma ta ni ile ni ma wa mu ma mo emi na ti ma mo time ta ni ni laarin ose ti ma fi mo manu da mo ti gbo mo be ni koko so o manu da mo ti gbo sa mo ba bole gidi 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 mo ba ominuku bole mo tun ba ikina pe na bole tara emi na tun se kipe e ma ma gbele ah kini mo fe so o kini mo fe da lara se ma ni no ni se ma ni yes ni mo ba sa bole n ba wonu mo ba fe won moto ni gana ba ni kini wa toluwa re so ah mo ni e se mo lowo yin na la ba nbe mo sa so di efe pe bi ka na ba mi wi ni oke ni so abalo titi titi a pari show ojo yin jojo se thursday ni thursday friday saturday sunday ah ni se monday ah ni tuesday mo se ti tuesday mo se gba music theater lo ni mo ba mo li ko o fe ri yin o da kon compose lo composition wa lo so mo se wa de na mo se o ku mo nkan ta jo ania alaji o fe ri yin o boya wa pe won tabi mo ni e ko ba mi so fun won pe emi ni e nkan ko na ba no da pe kini suru gba ton wa lo soke won le pe won lori kini nta ko mi gba ton wa lo soke adisa iyen wa la america nsin nu awon omo won ni mo ba sa goke lo mo wa le kon so mo sa so mo se jise fun won ma so kon ni kin du eni kudu eni kudu eni kudu mo nbo so o ya won yen na lenu pe ko duro yen e ti mo ru nkan yen to na won ori yen eh pe tori tale je ba compose ko ri ko nfe anybody o ma nwa ni ti e fi yato so ka ma foro gun sa mo ba duro na ba sa tete ni kin ma bo mo ba goke a ba jo soro si ba sa wo koko ibi kan wa ma n gba bole sita ibi kan wa ma gba bo si passage ni sale a ba jo bole àwọn tó wà bá lọrùn ní sálẹ gan ní ibi táwọn àlejò ń jókòó sí wọn mọ àti wà nù nípa ni kúyà ibi tó bá wù ẹ láti máa mbàṣà ibi tó bá wù ẹ ni o mbàṣà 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 ibi náà dá lókè òkè àbágòkè lọ
gbogbo ti un eyan ni le lo ni kin lo ra lojo yen o fun yin lowo eh na ni kin lo ra o da sa e se sa ase ajo ngbe ase ajo ngbe ase ajo ngbe ajo nlogba ajo nse gbogbo e ajo e se baba wa ni awon igba ilogba yen se e ri gege bi pe saba bi orire ni abe ri gege bi kan ku se fun mi abi eh saba bi orire ni lawon ona wo awon kan wo le ri e ma gbagbe o ipe ki iru alaji to pe okan ninu awon bandi lati wa ma ba gbele o ti ni awon sakun to ti wo ibagbele yen ngo lo yori si ibagbele yen yori si dada tori alaji je nikan ti olohun yan alaanu ni o gbogbo ti mo nso yi mo mo se nkan ti o mo kokon won sugbon olohun mo kokon won jumi lo ane mo tun wa daro lawon aye kan pe o tun ye ko ye mi itumo ni pe tori atuboto o ni agbara gan ti koro alaji dr sibran de bayi sa tolohun o ba don moran gbeyin won o le ri bo se ri yen eyin le wo bayi se odun keta la sodun kerin la ododun la man se lati america lati london lati gba latawo lati gbogbo e tin ba debi ta ba ti fe se bayi lo ma dabi igba to je poku baba baba elomi lo ku to fe se to ma so mu gbogbo e everything eh lododun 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 eyin le je ka wo igba to ku e wo ba se e wo bi isiku won se lo e wo gbogbo e se lo olohun de kin se alabosi o olohun se alabosi o ataye le da o ti jiya o ti o ti ma lo so won o bi ajo se olohun ati bayisa o ba da moran ni koro igbese aye o le ri bo se ri so alaji je alaanu lawon aye kan ti mo ri un ti mo ri ni pe ni ijo gbe mi atalaji yen ni ojo kan kon to di balaji believe mi ton dada se n gbo olotu n gboro yin sa o mo wa pelu kon to di balaji alaji kan yin de pe mi ni won ni ki n wa won pe mi lori intercom ni sale wa mo ba goke rurururururu won de joko si sit room sale won de joko won wa ko won ko awon dollar pants Deutschmark euro won wa ko si abe table won wa fi paper le won paper wa lori e won wa se be kon to rogbe won fe fi dan yin wo e ti e ma gbo mo ba ni esa e lo sun sinu le o si jeri mi je wo wo be mi duri kitchen oni ki wa lati wa ba won wo mo be mo n te ba mo n dana fun won emi o ma gbe mo bo se trust mi to yen e jo baba wa e ro e n danu njo fun alaji gege bi yawo abi gege bi no e ma gbo awon obe ma n wa nle emi ma se bu obe sinu eh e se mi je la bi wo ma kini e eh igba mi ma te ba ma n po ogi fun alaji ah ah se bi mo se n sa iba mi se ayo so gbogbo awon ebe ta jo logba ta jo logbo lo bayi sa kini o se ma ma gbo bayi pe mo ba gbe ẹni tó máa parọ ní ọsàn pẹlú ẹni náà ṣe family ọdà family ni wà nù olúwa nínú ọlọrun nínú ayé orí gbogbo atájọ wà pẹlú ẹni bọ family náà ni wà nù ayé bọlá ti ṣe mọni wọn ni wọn kọ ni ókè ókè ó yá wọn bá mi location mọ wọn ni tó bá ti fọkí ní ẹtọ wọn bá mi gbá ibi mi ẹyin dé ògbó kò dìde ni ọmọ bá wọlé lọ n bá ṣe ní ma ṣe tán wà pàpà n bá gbá ilẹ̀ mo ṣe ń wo owó lábẹ́ owó rè wọn wo bàbá ẹ bàbá ẹ máa dáwó nu àbí báwo nkankan n bá ka owó yẹn n bá ko mo ka pọ mo kọkọ fẹ kówó yẹn sára pé kí n kó bọ́lẹ̀ sísàlẹ̀ pé tí n bá padà gòkè kí n sọ fún un pé ẹsẹ̀ nígbà tí mo ń tún lè ṣe mo rí owó he o èmi mi yẹn kàn sọ pé má ṣe bẹ́ẹ̀ mo wá fi pépà kan ráàpù ẹ̀ mo wá lọ fi há ara ṣé àwọn ṣá big man tó máa ń lóògbà yẹn àwọn ṣé àńlá yẹn olówó yẹn mo wa lọ fi ha ibi tẹni kọkọ ri mo kọkọ fẹ kó sórí tí mo ń tẹlu mi bá wọlé tó bá kó ń kọ ẹyin náà lẹ kó ni èmi ni mo kó èmi náà pè kí n gbálẹ yẹn akàn dẹ wẹ akàn a lọ ti ẹ ní adẹjẹfà àlàyé dẹ ló má sọrọ bí nǹkan kan máa ní mo ló da mo ṣàkó sára ṣé àyẹn mo ṣe bọ́lẹ̀ tí mo bọ́lẹ̀ yẹn mo ń sọ ní kálájú pè mí kò pè mí títí tílẹ̀ fi ṣú àárọ̀ ọjọ́ kejì èmi náà máa ń pè tí máa kọ́kọ́ lọ ra ògì wá fún gbara nananana tán bá ti lu kíní bẹ́ẹ̀ báyìí tán bá ti pe intercom nu kíní tàbá ti gbé oníkàlùkùlé wọn yára kò sí wíwú oorun kú téèyàn sùn tán bá ti ṣe gbara kíní yẹn
oni kalu to wa ni mede ma sare muki to ra ma a ma nti won mo oke ni kokoro ma wa ni isale oni bi ta ma nfi sode le reju en to ni tabi ko wa lowo temi e ti alaji mo nu eh olodum ma jari ko se dada mo nsi le tele ni anybody kon dede ma wo compound to ron ti mo kon free alaji o follow de kan so le ko fi kokan so le mule aye simple alaji o no lo de o ni pe boya security kan ma so mi aso fe pa o si koro kan ko si mi lo follow de o inu yara mi o leyin pe a ma ti gate leyin teni ba kon le ko a ba ti kon le ko yen ta ba alaji o ni security won no lo de won no lo de kokan won ni kokan kokan yi pe bi yen bolo de pe o e ma mo ti le kun be o bi ti mo su si o in to de fa ta ba ti ti le kun leyin en ba fe wole to ba ti fe wole a ba ti kon le ko to ba ti wole ile ni ile wa tori a believe pe ile elero ni bi palace na ni ile Dr. Sikuwa Ide Barisa nobody nwole wa ti pe ton ba ti wa wole pe yan opportunity ati wonu ile elomi gan le sile kun fun pe pa kan se be ko fe to a kan lo sile kun a kan lo balaji loke la se o pe ah ah ilode a le so pokunrin na fi re ile to ba yen bo ba je pe onise ku na ni won na nko awa ta je ba se do ro ni yan atalaji na ni okay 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 pe ba ni be ni okay e ma ti ke ma mu dani tin ba fe pe yin ma pe yin e ma and tin ba de fe bole oni bi ti mo le gba bole na u da mu wa mu wa bi se ti de gogo so ma mu ki ma sai lo ra koko ma sai lo se ba alaji o pe mi won se ba ah mu gbe ah tin ta mo driver bi de won mo ginjo yen o mu won pada re lo mi di o pe ka ma dira won fe ko bi ojo meta ko gun ori e ko te di pe boya abi e na kemi na o le se mi sara pe alaye o dawo nu boya ko mo pun ti ngba to waya mo wa so fun mo ni mo wa so fun baba seli ko lo ba nforun ke won baba seli drive na won ore ni won ko se driver ore ni we mo keyan ni fe eyan bi ru awa na se ni fe won yi se ko te yan ba ti ni fe eyan ni ri saba bi eyan ni ri ehn yo mba ni se tawa e mo gba mi ke mo mo alaje mo pe mi lati jeta no no ya kilode eni oni wa le oni boyo fe ko simi ni se buwo na lo mo ran bo le lo mo se gba lo mo npe iwo na ni gbogbo gba iwo na je ke lo mi o se mo ni ah oyin awon na tun fi yen won ti fi code mi ni mo boya o ti so boya ti jo so loke ni to ragbalagba ni ojo maloda mo ni da e ba mi so fun pe mo fe ri won ti mo ja ri won mu titi bi owo osan lojo e ma pe won fun ala esa mo fe ri ni se ko si mo ya mu ko fe foro kan to ni meeting ngo pe ona la ma pe mi 30 minutes wan ni ki wa mba goke lo esa ati je ta mo ti fe ri yin se ko si pe gangan mo ni ah eh mo temi gbalẹ mo ba yin ro yin bi ni oni o wa po nu lemi to be ni ti mo se mo se ma wa da wo nu ah ah ayin de ogun mo ti lowo lowo gan mo an se an so ro yin so ro pe ki sa le gbenu ko me mo nu o to ni mo sa ri mo ko mo tenu mo tenu mo ni ah owo won wa da ngba yen an wa ri mo ko sa ra mo ti mu wo yen mo wa lo mu lara aga aga yen won wa si won ma si won wa wo won wa wo titi won wa ka won ni ah se ki mo lowo le se ki mo lowo lowo ah ah wa sadua gbo mi go inu mi go dun ladua to se yen o jowo lo won to wa pada fun mi lowo lojo yen won to wa pada fun mi lowo kini mo wa fe fayo aso fe o ni nkan to fe fayo fun mi so lojo yen ojo yen lo o dojo keji to ba le ti pe mi won fun ara won ma lo ma so nu ile lori bi yarabi yarabi merin ni native yarabi merin ni english bata gbogbo e se ati mo bo se ma je awon na ma wonu be lo ma so bo ba je native mo be lo bo ba je english re mo be lo a fi sori palo bi toni gba yen ti ma tuti lo ton ibe ni ma ko si so mo awon ka so si be won ni pe lo wa ma sai lo mo sha lo dada mo wa kode mo ko so yori si aye ngba tin rin ajo mi o koja ibe ibi si aye fun ara aji lo ni o ya ko lo sinu yara won de fun promotion ko lo sinu yara sori ti ma wonu yara bayi owo dollar pounds do every was it per ah ori mi ni ni bi mo sare ka sole awon ko mo ko mo sare jade mo sare jade ko se ko mi lowo ri o belt level yen level yen na ba ti to wa ba yi olomo ah ti mo emi ti wa gbagbe adan ewo to se fun mi pe en to ri o ele ti o yi to wa nu lego le ah ile ogun ibe 1 billion ibe 1 billion bo te ba wa le ri o to la mo sa jade na ni ti lo se kilede now ma se re lese ma ni ara ko kini le ma se ka so mi orun o
mo de o ke tin ba bole to yo mo re rin ni toro ti so pe ati gba e bayi mo tin wo yara lo ba mi fo toilet lo ba mi se nkan bayi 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 so Alhaji je eni ti Olorun fun ni lakaye ati ogun ati oye Alhaji de ni farada Alhaji de layu okan Alhaji laanu oro nu ya mo bo oro nu yara o lere ju boys o lere ju en to je ku baba n sa wonu yara o to ba sise leyin ko sere ka sere ton oni ka duku gba le lo mo li so pe enikan na wa emi leni keji se pe en to ba de wole ori stage yo ba de ni abani isumo ni la mo se ni ero Alhaji ba mi ko igbe yen o gbodo ma ri be eni kinidi o ni ojo kan ma nkan ku dede wole o ko lekun pa to emi wa silekun mu wa nu company ba silekun lo suku wonule be lo yin lele lo yin lele lo yin lele kilo de mai kilo sele kilo sebe me ni ke ya mi jo yawo ro bi lewo ni ki ma je yawo oku ki ma je yawo oku ki ma se ke ah yawo eku ba wo emi ko ni doctor mi o fe Alhaji ni ko sowo ni ko si kankan ah ami wa se mi ma o ke ba mu se fe lo balaye loke ba bale mo ba lu da ewo to ba ti wa je be se suru wa olorun ni joku mo sa sadura mo se everything mo wa mu bo sita wo ma kan wa waju wa mo ni ko lo joku sibe mo wa fọ lọn tara mi mo gbọ lọn so lọkan mi to elomi ko ni lo soke ko ni lo ta lo fe gbọrun kan yen ti o ni se elena ara mo gbọ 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 mi o paraji lori kini mo mu kin ba goke lo ba ni e sa abi sa olorun wa se mo ba won palo oni ba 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 oni se mo mo ni imo bo bo se se yen ko ti mo lo faith si wa lorun sa emi na sa kara mo si ki nkan kan so be so ni ah yawo e ran bi ke ah allah akbar ah e gogo nda oni mo lo wa lodo ya ya ki luruko wu mo to wa waju wa e luruko ya ya na ti e fe ni so ka ba lo buja na ma ni nti ma se ni pe ki lo ba pe lo lo need pe ki ko fogmo bi lo we mo wa sa fogmo mo bi lowo eni yen pe ah ba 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 o ti tojo melo o ti to gba o ti tawo o ti se kokon lo ba ni ah o se se bere ni doctor de ni to won ba ti lo se gba o le di gba o le dawo o le di soko so fasa so ni ilu le wa need bayi ni ilu le wa need te wa te yin kon fe para yin me ba ni ah o le di 25000 ni 25000 aye ni 1993 or 94 kon ni me so ma manuda ah o wo lo mo ba sa jam mo ba pada wole mo ba lo so Alhaji mo ba to karamo re ani mo ni sa mo ni 25000 money ani ah 25000 ani ni kin do Alhaji de wole Alhaji lo ku 50000 jade 25 50000 times 2 Alhaji de ko jade to Alhaji ti ni gbagbo nu mi won de kule mi lowo nda ton ti fi opolopo dan yin wo mo wa lati lo ba ma yen mo wa pe wonu compound Olorun wa ba mi se Alhaji na wa jade bo sisale kure mi so ko waju ta lo ta pe mi de si bo here kini ile ko se mo pe oni le gbodo mo iye ohun ti le kun ni kaluku ninu le ah mo ko sare wo mo wa pe wonu le wa tin bo mo wa ton lo sibi mo se Alhaji lu gbodo ba le wo Alhaji ni mo ti ran se lejo je Alhaji mo de ko mo ko yen fun lo do ba le o fe le se pe iyen lo be mu ma kan lo wa ohun atomo iyen na ni o ye won le nle pe won ti ta le ma won lori be lo won ti e fe ka melo mo fe so e se be se wa nka won lori sirisi gege bi Alhaji Sikiru Ayinde barista bi won se bimo to po ninu ise ti won yan layo ije le so oju anu yi Alhaji ti bo to ti fi woru awon kokan na ninu awon to je awon to sise iru ise Alhaji ah o po ma de fe ke daruko won o soju mi dada boya 1993 or 94 no ni baba wa YK yekini ajao won wa odo Alhaji ni odo Alhaji ni oloko ta ina olorin lawon na olorin lawon na Alhaji ni o ni woman feeling won fi nkan se pe mi nikan won wa tara won won tara won nikan ti gbogbo nkan na ma olorin fi se so lori loju mi bayi ko se oro regun ko o se pe bi amode fi ba teni kokko sin yini kan ni o se mi yi ti mo te so gbon o ti e o mo a open awon eyan ma mo awon ti o ba mo nsin boya won le po tawon ton mo ngba yen ton ko gbogbo anu en to gbe mi sa bo le loke Alhaji ko fun YK mi sa irinse mi sa
24 kinan pe olorin ah ah ngba ta mo pe awon ni awon ta won ni o tun seku se nje fe ma se o tun fe ma tun fe po wale fun won ni leyin ka won na wa ona ona ti je ati mu ona la fe lomi ma de ko fun be lo amo yin na amo ni ja elomi o ni moto na awon lere won yen ti moto po nu compound ko se gbo won na oko na ni woman fi ninu so kini mo fe fayo alaji gbe moto fun manager manager won o gbe supra yi ti mo so gbogbo awon to ba to nu awon egbe wa ma ti lo sori manager ori awon olorin leyi to soju ti yin ni mo fe ke so eh to soju mi won ni mo so yen be na lo eh abi ko lorin o wa as a baba boys bi kalaji o kon tun jo share seri ka bu ni nkan na o to ka fun ni ni oro enu tabi ka faye gba yin ninu ise teyan se Alaji faye gba gbogbo elere pada o faye gba gbogbo elere o kora shankora sidi yen omo kekere yen Alaji faye gba gidigan ni o faye gba gidigan Alaji ma ngbe lese ni o turo ti wo pe yes ise eto ni gbogbo to n ba se lori ise yen awon fi nfo ise yen ni lo si waju ni won si nfa ya awon na ni lo si waju ya awon na ni lo si waju so oro en awon boys te jo wa nbe ngba yen nje le dapo awon melo kan ti alaji ti e tu boju anuwo teyin go lero pa alaji le se be eh le so bi melo kan oro na o ka gbon afefe ni nfe lo eh gbogbo nta to da le ina si o tun ye ka tun ma bere nkan kan mo ni o ye ka le bere tori bi ti mo pile nlo gan ma pile lo sibe sugbe koko ba yanran na yanran e se ke alaji o ko boys lo sa america ko ni ka awon boys o duro ni ka so ni ipe eyan ma wale ma sese mi ti yin bi abidin eh ki loruko e bi merin shakiru won to bi merin bi marun ti won fi won sibe so won duro duro sibi o ade be pe ta lo fe duro but oju pe ile ti gbogbo le nbo ta fe wa ti ta si wa ti fe ngba yen na lo ta mo pe ẹ ṣe bàbá wa mukaila ìṣọlá balógun olórúkọ bàbá wa tí a ti ń sọ̀rọ̀ wọn láti àárọ̀ barista ló kú bẹ́ẹ̀ni ojú òkú òtúnkú orin òkú nítorí pé bí orin alhaji sikiru ayinde barista gẹgẹgẹ ò ṣe kú bẹ́ẹ̀ náà la tún rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ pé alhaji sikiru ayinde barista ti fà lọ́wọ́ sókè tó jẹ́ pé fújì yẹn náà làwọn náà fi ń sọ̀rọ̀ títí di àkókò yìí. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ kí ẹ bá mi tiẹ̀ fojú wo lẹ́nu ìgbà tí ẹ̀yin àtàlájì jọ ní àjọṣepọ̀ yẹn orin wo lẹ wò pé ẹ ti ẹ̀ jọ ṣe ń gbà yẹn tó jẹ́ pé ẹ wò pé má lè gbàgbé lórin yìí tabaníka wo ọ̀pọ̀lọpọ̀ orin alhaji tó jẹ́ má lè gbàgbé tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń yọ ọgbọ́n nínú rẹ̀ ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ wò pé ti bá ti rántí orin yìí mo máa ń wò pé màláíkà kan ni alhaji. Ẹ ṣe olótùú ẹ ṣe mo dúpẹ́ ọpọlọ yín ò níjọba gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti sọ̀rọ̀ ṣẹ́kù ní sọ̀rọ̀ tán kò sórin barista tí ó ní mọ́ni gbàgbé àbí báwo ni tó jẹ́ pé àlegbàgbé fẹ́yìn ni o gbogbo orin ni fún mi àti tí mo dé bá àti tá a jọ ṣe gbogbo orin ni pátá ṣùgbọ́n àwọn bí ẹyọ kan àbí méjì kan wà tó jẹ́ mọ́ni gbàgbé tó dẹ̀ jẹ́ kí náà pè fún mi ṣe rí ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti Tinubu second time gómìnà ti gómìnà Tinubu Akanbi Tinubu Akanbi congratulations ẹ ti máa rántí orin yẹn bẹ́ẹ̀ ṣerú ẹ̀ rí alhaji compose orin yẹn orí ló ti ń kọ ó sì ń wọ̀ onílù compose àti àkàn tí ẹ ń ṣe rí àṣà náà gbogbo nta bá fẹ́ ṣe à ń lọ patí ni à ń lọ rẹ́kọ́dù ni alhaji ò nẹ́nìkan pé
taju lo pe en ti man compose fun wa wa o iro o ta wa jo se ri aja o iro o alaji o ni alaji o ni o latorun wa ni o olohun fun ni o o pe e be gbo tin so lekan mo ni ko seku sorun ko seku sorun o pe laye o pe laye ko seku sorun sikiru ayin de barista agbaje lo la de mi la de bo omo balogun ah ohun ni je be eh ade mi ka de degbo o pe laye ko seku sorun so kini ma fe fayo a de si record yen record je pe ta ba fe se ngba mi ta ba fi se record mi ngba mi a ma nlo se meji ose meta gan ngba mi a de si record yen a se lojo meji lai si ajoko pelu olulu lai si bo ya ajoko pelu lai si bo ya ajoko pelu composer kan eh lai si bo ya meji pe be ni ojo meji la fi se aye si ti o gba se ba se wa ina se oku sikirugun o tajaye lo tajaye lo na bayi be ah a ma dupe lodo lo e se eh te ekeji ni reality yen okay reality yen e ko die fun wa nbe baba ah mo nbo reality yen ah ti alaji o ti e ko nkokon lori ibe lo se didi gba didi mi gele mi gbe gbe digbe gbe didi gbe digbe digbe gbe gbe digbe o ni nkan to bi nkan yen wa orin mi na laji fe ko awon boys that's a batawa atalaji de roju no nfi ilu se time ba eni ki loruko bobo mbata yi lagbaja lo jade to se fa lagbaja be so awon se hey kan se lagbaja je ko se gbo batawa lo ah oh okay mo like into lu yen oya oya e so je ki ah te mi ko fe lo fe fi se ni pe boya ko ko nobody is done no this fa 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 this fa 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 no ba de gbon orin le le lori orin to mu wa ko ko orin orin lo ti ko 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 ah ayide ogun ibe 1 billion be 1 billion jari en ba ni gini en ba ni en ba ni gunu en ba lori gunu oda ko gba kaba ko lo tun se ayide ogun number 1 o so mo luwe e se baba wa oluwe o bi a se wa nwo kaakiri opolopo olorin lo ti ko orin ti won ti lo gege bi alaji sikiru ayide barista Yoruba ma won lo won bo awon baba wa moni awon baba wa moni won ni teruba ku tina ba ku a fe ruboju ogede ku o fomo eropo ije egbe osere alaji sikiru ayinde barista ti eyin jo kan pataki ninu re so si nte si waju abi bi alaji se sipo pada be na ni gbogbo e na se pari sibe adupe lodo Olorun ohun gbogbo lọwọ Ọlọrun adupe lọdọ Ọlọrun ẹgbẹ yẹn ṣì wà dọla ọjà ayé dupe lọwọ Ọlọrun pé ẹnìkankan ò yọda nínú wa tẹsí tó ń rí ayé kó jọ ayé ṣe meeting ní tuesday tó lọ àṣẹ inú fujiṣẹ máa yẹn tó lọ yìí ẹni tó wà ń bàdàn ẹni tó wà ń lọrin ẹni tó wà ń gbá tó wà ní gbogbo wa pàdé papọ Alaji Deroju o se gudugudu meje pelu yaya mefa oni captain wa o se mu lero Yoruba si lemu Yoruba si so pe eni soju o dabi eni seyin o to seyin o gbiyanju akonde ade ilu babalu my captain Olorun a ma fun yin se o eni subu danu ku orun a ma ran yin na lowo ku orun na do ti gbogbo wa o a ni jebi Olorun o saanu wa o Olorun ara na anu si wa so a rira wa a si wa ko si to ese baba wa ta ba wa ni ka wo lo ka wo bo ija ri ninu awon omo alaji to n korin tori ati ri ninu awon omo alaji kan nigba kan to gbegba oselu ija ati eri eni to ti e so pe ede orin mo ya si yala fuji yi naa ni tabi orin sewosewo tabi mi sari ninu awon omo alaji daada bo se wa lobirin lo wa lokunrin ninu omo alaji lobirin ti n korin bẹẹni nkan kan bẹrẹ lori iya mi Asabiade iya Eko Asabiade iya mi bari ti de ọmọ bíbí inú alaji bari maa de bari ti maa de bayi Asabi n kun rin o n kunrin wọn wẹ̀ ò ní háyà mi
Amen. Ka to ton wa sori akanji ade Barisoki. Barisoki. Omo oke tinu bo sabari. Je nke mo ni mo ba kori e mo wo. Ki won dada. So wa kele ko dele America lo na wa. Amen. So be lo be na nu e na ni Barije. Barije. Ton ta lenu gboro nsin. Barije a fe ni bi orin orin ani eni ba lohun mo osupa. Boyo anu ho le lo gbe da ma gbe lori ile a duro gbo sipa se ko le lo de me gbo e se baba wa ti baba wa tun ni ka wo lo ka wo bo ija na la fijo abala fiwe abi a nta le wo pe firi firi re sala ji tun ko la tun wo yi abi bawo ninu orin tun ko barista bi to a le so pe a orin re tabi ninu iwa ati se si mo kokko fi kan dupe lodo lo gbogbo nti barista fi ile ko mo baje ri fuji o baje loju agbaje lola nu mi denu mo bo lohun dupe mo bele da mi dupe mo ba gbogbo oku orun dupe mo tun ba gbogbo iseda fuji mo tun ba dupe pe fuji na o tun wa se kini ko baje o tun wa baje gbogbo mo nti barista bi pata na nkorin bi barista isi ti o nko ko si ti o ko rinu ko isi lati ko rin ko isi lati ko rin si opolo ni olorun ma do opolo wa ru ami so ni kaluku de lo ni fans ti e bi wo ba ko ti e to ba lo fe elomi ani ni kini temi ni orin lele e se baba wa ni o morin ko nu gbogbo omo ti ba ti o morin ko se ti o morin ko e se baba wa nje ni imoran tabi nte tu fe so nipa alaji tawo ti ran ti bere lowo yin pe agbaje lola ibe oba wa loni ile re ni imoran mi mo ko ma fi imoran yen ma mu lo ma dara agbaje lola adeyemi ka dede gbo gbo bi kibi te ba wa le re ibayin 1 billion ayin 1 billion kino n pe fun gbogbo olorin to ku gege bi imoran bi imona won lo kon lo ipese aye alaji alaji je enikan to ma ngba moran ti alaji ba binu lori nkokon ngiri iri nkokon voice o manager o ta ba dijo fori kori ta ba ti ran management si alaji aye o le so ti na o le se o le gini ko o ma pada gbo to de pe to ba se nkan yen o ma yo won lese ile alaji ma ngba mo kini ko sele studio lodun ko won fe inu ye bi won de studio ni won de aku a mo nkan ton fe ko anybody o ki mo on ti to ko boy studio we have to say where is it about the studio about the wonu obiku that ma ori to orin to ba ko la ese ma gbo lori ndo ese ma mu lu ti o wa korin yen lojo yen wa ngo a management na mo kokon gbo ni bi lojo oro yen wa fe je isu bi oro isu atayanyan mi mo to bi mo eniyan munu bi go eniyan o de nse en to ye kan soro si won ti jo gbo na ti jo doku omo bayi wa soro yen ah ba kun sa manager ta manager na la won na mo se palaji joko pe koko something like that bi nkan ko I end up dey alaji gba imoran so mo fe gba gbogbo oni fuji to ku na ni moran won jo nitori olohun won wo seda fuji kon ma gba moran gbogbo en to mu mic dani ton je bi oga gbogbo won dabi driver ni won wako awon management yen ni conductor awon boys le ronu oko ibi oga ba wa ibi driver ba wa eru lo mo ni olohun mo ni je ke wa eni si oko wa o abi driver ti o ba gba moran conductor oran ni o awon na ma nsubu lawuju ti o ba te ro onu oko gan so ti aba n gba moran ara wa ti olorin gba imoran management ti olorin gbo imoran awon boys to wa ni eyin e báwo ni mo ṣe fẹ́ wí
eleran ara kankan na njo gbogbo wa ko si malaika o si malaika olohun kan fe nikan si waju ni e ja ma rira wa bi pe kulu sawa sawa en ti dame en ti demekari kora london america se inu store kan na leyin atolowo ti jora nkan n to wa nu store lo won jura won lo be na ni meka ijo joko kale le ni but orile de titi wa to ona o sha ba wa se so ka je imoran temi si won niyan won je ka ma gba imoran ara wa ka de ma toju ara wa awa ko la ni gbogbo nta ko dani o ko nse gbogbo en to ni owo lowo to kole to ni moto nkan le raye wa o olohun ma sore fe lomi yo ni gbogbo nkan ta mi tori esin ojo waju ni o tori atubo ton ni tori ndogun tolohun ko leyan lowo e o wo pe en ti o je ni ti o je lara e po lo se ko awon eyan ti o pe o yawo na toju won toju won toju won toju won toju won hey ta ba ti wa toju won ta ni won gege bi boya won ja mo nkankan to imoran temi ni pe gbogbo wa o ni sise o ani teju le mole ohun wa o ni ha o omo se na mo yaju soga o e dakun management na e dakun e mo omo se e mu ogiri e de ma e mo gbo oga na lenu oga na mo gbo omo se lenu ko mo gbo manager lenu e ja jo lo le aye wa bi o si da o oju oni jo ti wa o ani rare o e se baba wa akiyin lataaro e ku atotonu e seun fun anfani gbogbo eyin ti en wo wa nile ma fe ki baba wa tu da oruko won lekan si ki to so ohun ti mo fe so yi baba wa ma fe ki e ba mi da oruko yin ki e si ba mi fi atejise yin ke ba mi fi si ita e se olotu oruko mi ni Mukaila Isola omo Balogun alias Pele Elegbe Dr. Sigurai ni barrister ero bani soro yin 080 080 35 35 78 78 17 17 1729 29 se mo le tun pe e tun pe le kan si 080 35 78 17 29 or tabi mede hi owa siwa 081 20 88 62 97 e ba tun yan le kan si 081 20 88 9 62 62 97 e se baba wa e se ki a to ma lo fun anfani gbogbo eyin te n wo wa ni oju mohunmaworan kakakiri agbalaye baba wa ti a ti jo n fi oro jomitoro oro lataaro awon ni alagba Mukaila Isola Balogun aka Pele ti won jo kan pataki Pele Anabi Pele Anabi ti won jo kan pataki ninu ti a le pe ni igun kan ninu egbe osere Alhaji Dr. Sikiru Ayinde barista agbajelola omo Balogun Adeyemika Dedegbo Adeyemika Dedegbo ibi baba wa wa ile re o ṣugbọn ka to ma lo gbogbo yin na ni mo mọ yi pe oni ololufẹ fuji leje ti eje ololufẹ Alhaji Sikiru Ayinde barista opolopo de nwo pe ha iba jeru asiko yi ni barista wa laye ni ma fe le nara mi fun ma fe le gbera mi fun ṣugba gbaje ti lo ise agbaje o lo beeni agbaje ti ku ise agbaje o ku beeni ise agbaje ti tun fohun sibe okan lara awon pataki ti won je alabayisepo agbaje lojoko te nwo lojo mawo mawo ran yi te le fi ohun kan tabi ekeji te le fi ran lowo wọn ò yó ṣùgbọ́n ebi ò pa wọn nítorí pé kíni nítorí pé wọn ní ayọ̀ ọkàn yorùbá sì gbàgbọ́ pé ayọ̀ ọkàn òun ló ṣàgbọ́ ohun gbogbo yálà ààrẹ nìkan tàbí ẹnì kejì tàbí ẹyin tẹ jẹ olólùfẹ fuji tàbí olólùfẹ agbájẹlọlá Balogun Sikiru Ayinde barista
ti e fe se ohun kan tabi ekeji ero ba ni soro won ohun le wo loju mo ma woran yin to nlo to nbo atoruko won lataro yi ejo mo be yin ni e ba mi se ran lowo eyi ti olorun ba fi si kapa yin lati se mo tu so le kan si won yo ebi o se pa won be ni won toro je tori pe won ni ayo okan ni ma fe ke ba mi se ran lowo kan tabi ekeji fun won laipe laijina a tu gbe oguna gbongbo mi wa lara awon ti won tu jo lugba apo ninu egbe osere Alhaji Sikiru Ayinde Barrister Balogun Agbaje Lola laipe laijina e se pupo a dupe lowo yin awa nfi yi se lo a ni lo ilo konko to lo ti o dale odo a ni lo leja to lo ti o da ale odo eyin la ma ri ba awa la le ma wa a si ma re yin na ba ami olo e se ga e se mo dupe pupo e se o mo dupe ore o mo dupe pe ti e ri e nwo e de gboro ti Barrister e gbo nkan kan oku orun o jo duro ti gbogbo wa e se.